ẹ̀mí lẹ́yà ṣe púpọ̀ òbí láyé wájà rẹ̀ pé ọlọ́jọ́ ibi o ọmọ náà jẹ́ ibi aláìyájú sọ̀rọ̀ ẹ̀. Kódà ẹ̀mí lẹ́yà ṣe púpọ̀ òbí láyé wájà rẹ̀ pé káàbí rẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀. Òun ló ní kábà bàbá dúpẹ́ ọlọ́run tí ò jẹ́ pọ̀jù jẹ. Ọlọ́jọ́ ibi congratulations òní yẹ òun kò máa dúpẹ́. Ọlọ́jọ́ ibi congratulations yẹ òun ó máa dúpẹ́ lóòótọ́ lójoojúmọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò jẹjọ́ rẹ̀ kó máa aṣọ̀dá. Ọ̀rọ̀ rẹ̀ ò yọrí sẹ́kún kó ṣá máa dúpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ò yọrí sẹ́kún kó ṣá máa dúpẹ́. Kí wọ́n ṣá máa dúpẹ́ lóòótọ́ kó ṣá máa dúpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ò jẹjọ́ rẹ̀ kó ṣá máa dúpẹ́. Bàbá ló bá ẹ ṣe òjò òṣùnkún lórí ọmọ. Ọ̀rọ̀ rẹ̀ ò jẹjọ́ rẹ̀ kó ṣá máa dúpẹ́. Olúwo ìjẹjà náà níjọba bèbí ìlọ ọ̀rọ̀ rẹ̀ ò tẹ́jọ́ abáwo àtọ̀dá olúwa dá bàbá sí fún wa o abáwo olúwa dá bàbá sí fún wa. Ìjọba àní bàbá kan o bàbá àrà tó mọ̀ yí ọmọ olúwo bàbá àrà tó mọ̀ yí ọmọ àti ní bàbá kan o bàbá àrà tó mọ̀ yí ọmọ ikú òní pa ó fún wa bàbá àrà tó mọ̀ yí ọmọ wọn dàgbà wọn dùgbò bàbá àrà tó mọ̀ yí ọmọ wọn pa ó pàtó ìdíjọ bàbá àrà tó mọ̀ yí ọmọ gbogbo ní sọ̀rọ̀ kọrí àwọn bàbá àrà tó mọ̀ yí ọmọ wọn dàgbà wọn dùgbò bàbá àrà tó mọ̀ yí ọmọ àwọn tí ní bàbá kan bàbá àrà tó mọ̀ yí ọmọ àti ní bàbá kan bàbá àrà tó mọ̀ yí ọmọ kò jẹ́ bí wá sọ̀rọ̀ bàbá àrà tó mọ̀ yí ọmọ tí wọ́n tí wọ́n bá a nílẹ̀ bá a nílẹ̀ ọ̀fi jẹjà láà àti ní bàbá kan o òní fojú ṣubú orí ṣubú òní bàrà gbàgbé mọ́ gbàgbé ẹni ẹlẹ́ni onígbàṣe ẹṣẹ́ òní kú ní kékeré tàbílẹ̀ àmàdára fún ẹ̀rù dáyé àmàdára fún ẹ̀rù àmàdára fún ẹ̀bà ìbílẹ̀ láyé àmàdára fún ẹ̀rù ẹgbẹ́ náà olúwo ń tòmí o kò ń jẹ́ àdúrà ìdè kò ń jẹ́ sà àdúrà ìdè kò ń jẹ́ bàbá ìbílẹ̀ kò ń jẹ́ sà àbànà rẹ̀bù kò ń jẹ́ kò ń jẹ́ sà ìròyìn àná lásọ̀rọ̀ rẹ̀ kò ń jẹ́ olúwo kò ń jẹ́ sà yíre nílé là ń sọ̀rọ̀ akọ́rẹ̀ kò ń jẹ́ kò ń jẹ́ sà yíre nílé là ń sọ̀rọ̀ akọ́rẹ̀ kò ń jẹ́ kò ń jẹ́ sà òní fojú sunkún olúwo òní bàrà gbàlùmọ̀ ẹni ẹlẹ́ni torí gbà ṣe ẹlẹ́ṣẹ̀ òní kọ́tò gbòṣọ̀dún. A máa dára fún ẹ̀rù láyé a máa dára fún ẹ̀rù olúyàtọ̀ ló ọ̀tá ẹ̀ lòun lórí ó kọ̀ fẹsẹ̀ kọ́ aláralára ọ̀tá bá fẹsẹ̀ kọ́ aláralára oró ọ̀gàn òkè kó ní má dùn mọ́ títí tí ẹsẹ̀ tí rúró iṣẹ́ olúwa ẹ má tù wò iṣẹ́ olúwa ẹ má tù wò ilé báwọn jà o ìlà kí ló bá wọn jà àtọ̀là kí ló bá wọn jà kí ló bá wọn jà kò ní kí ló bá wọn jà tọ̀là ìlara yìí ó tún ní yóò máa dùn wọ́n ni yóò máa dùn wọ́n ni á máa dùn wọ́n ni yóò máa dùn wọ́n ni àwọn ṣẹgbẹ́ ìwọ ṣèjọba á máa dùn wọ́n ni yóò máa dùn wọ́n ni yóò máa dùn wọ́n ni oṣù ọ̀ yóò máa dùn wọ́n ni o yóò máa dùn wọ́n ni àwọn ṣẹgbẹ́ ìwọ ṣèjọba yóò máa dùn wọ́n ni yóò máa dùn wọ́n ni àdèmọ̀ káwọn lára àwọn ṣẹgbẹ́ ìwọ ṣèjọba yóò máa dùn yóò máa dùn wọ́n ni yóò máa dùn wọ́n ni yóò máa dùn wọ́n ni. Happy birthday to you, Atunda. Happy birthday to
to you. Olúwe, happy birthday, happy birthday, happy birthday to you. Ìkókó ọmọ tí wá dàgbà ṣẹ́ láyé ọmọ kékeré ti kẹ́ dàgbà. Ìkókó ọjọ́ yẹn ó ti lọ́lá mi lẹ́kọ̀ọ́ orí ìgbọ́nù kí ẹ ọmọ kékeré ti kẹ́ dàgbà. Bọ̀dé ni kí ẹ ọ̀hún ni kí ẹ ọmọ kékeré ti kẹ́ dàgbà. Owó bàbá tí ó ní kí ẹ wọlé ọmọ kékeré ti kẹ́ dàgbà. Gbogbo ọ̀dọ́ yìí ní ìjẹjà bàtà ni wọ́n kí bàbá ọmọ kékeré ti kẹ́ dàgbà. Wọ́n ní àwọn òní kọ́ fún ẹ ẹ̀yin bá yọ kú aṣíwájú ọ̀hún ọmọ kékeré ti kẹ́ dàgbà. Ó ní kúlùkù ìkú lélẹ̀ dọ́dọ̀ padà sàwádà arúgbó. Kúlùkù ìkú lélẹ̀ àtọ̀dá padà sàwádà arúgbó. Ikú ò ní parẹ́ fún wa sọ̀dá dọ́dọ̀. Kẹ̀pẹ́ fún wa o, Olúwo ara yín á lè ẹ lálàáfíà. Kẹ̀pẹ́ fún wa o. Olúwo akọ ọdún akúyèdùn gbogbo ọ̀dọ́ ló ní káàkiri àtọmọlú láti òkè délẹ̀. Ọwá ní ká tún kí yín lẹ́ẹ̀kan sí wípé bẹ́ẹ̀ ṣe ṣe ọdún yìí ẹ̀ ṣe àìmọye ọdún. Àníwá yín tì láàrin wa òde ìlú àtúbọ̀ máa tòrò sí bẹ́ẹ̀ bá ṣe ń fà báyìí Ọlọ́run ajé ó máa tó ìlú tẹ́ bá ń lò Ọlọ́run ajé kó máa dùn ara yóò ní kọ́ wọ́n yín ọmọ olóòní kọ́ wà yín lágbọ́rọ̀ lọ lórúkọ Ọlárewájú bá ìbílẹ̀ ìlú Ìjẹ̀jà tuntun tá a ṣe yàn tọ́lọ́ máa jẹ́ kó fi kékeré jẹ́ tó máa fi àgbà lò ó ní ká fún yín ní ẹ̀bùn kékeré yìí. ẹdúlẹ̀gbẹ̀ wọn lọ. Ẹ rí pé bàbá kú wá sórí àga ọlá ni ọlá yóò ní dìbà ló jẹ́ fún yín. Wọ́n yí ojú kìíní yàrá náà. Bàbá ẹ dìde bàbá. Easy and quiet. Àwa lazy and proud ní ọ̀wá. Lẹ́yọ̀. Ẹ ṣé mo dúpẹ́ o, dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Bí ẹ ṣe nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Agbára Ọlọ́run ikú ìjò ní kí ipa mọ́ mi lọ́wọ́ nínú iṣẹ́ rẹ̀. Ọtẹ wa gbogbo wa nílùú Ìjẹ̀jà àjọ ń ṣèlú ni. Torí bàbá ń kẹrọ lẹ́yìn bá ń kéde kí sọ àwọn àṣẹ. Ẹ̀gbà tó mi dá mi, ẹ̀fẹ́ kí ìlú tùbà, òtúnṣe ẹ̀fẹ́ bá ní máa fẹ́ wà láṣẹ ìjìnlẹ̀ fún. Ń wà ní wáyé tí o, wọ́n ní jí bí mọ́mi lọ́wọ́. Ìjà wa ń ṣe léègì àwọn ìdágbére fáyé o. Lágbára Ọlọ́run, lágbára alálẹ̀ ìlú Ìjẹ̀jà, iṣan rẹ̀ bẹ̀rẹ̀ fọ̀ mú. Àjọ náà ṣe pẹ́ o. Ẹ bá a gbilẹ̀, dúpẹ́ lọ́rẹ̀ o, kò ṣe o. Ojú òní tiẹ̀ o, ẹ̀yin kò jí òní jí ẹ̀ pa o. Ọ̀tẹ̀ tó wájú nílùú Ìjẹ̀jà ò ní kábàámọ̀. Gbogbo rere a máa lọ síwájú. O ní rí fàsẹ́yìn. Lágbára Ọlọ́run iṣẹ́ rẹ̀ tó ń ṣe ìlú rẹ̀ máa dùn, máa tà, máa jẹ́. Lágbára Ọlọ́run ọkùnrin ayọ́nú sí ọkùnrin ayọ́nú sí ọ. Ó wà ní ìfúra rẹ̀ rúbọ̀ fún Ìjẹ̀jà o. Lágbára Ọlọ́run gbogbo ìtòǹtò nílùú Ìjẹ̀jà àti nílùú rẹ̀ lọ́hùn lákùnrin a ṣe é ṣe fún ẹ o àjà ilẹ̀ máa jagun náà o ẹnì sọ̀nà mi fún mi ẹ̀mí yóò ní ìpín sí o nígbà tí ẹ bá jagun náà tọkùnrin á balẹ̀ àjọ àlóyún ìṣẹ̀lẹ̀ ẹgbẹ́ ìṣàgbára Ọlọ́run gbogbo ẹ̀yin èèyàn mi inú mi dùn mí sí ní láàárọ̀ yìí inú ẹnì kọ̀ọ̀kan yóò ní ìbàjẹ́ o ẹ wà ní ìbojú sunkún ọmọ agbára gbàgbé ayá o agbára Ọlọ́run ẹ̀jẹ̀ kó jẹun tán tẹ́jú ìfún òun bẹ̀rẹ̀ ìfọ̀sí náà agbára Ọlọ́run ẹni bí ti di dágbére fàyè o náà ti pẹ́ ẹ̀yin náà dàgbà ẹ̀dẹ̀ ni o dàgbà ní o lágbára lọ eré yín ò ní yá yín o aláàánú ọkùnrin àwa yín rí aláàánú obìnrin àwa yín rí àádìbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o lágbára iṣẹ́ ọ̀rẹ́ bẹ̀rẹ̀ kọ́ mú àádìbẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o. Àbáwá àgbà ó ló ṣàdúrà yìí o èyí tí ẹ wí àrọ̀ tí rọ̀ mọ́.
àgbé fún ọkọ yẹn máa mọ tí àdúrà ló kú báyìí. gbé fún màmá yẹ kí màmá pẹ̀rọ̀ sí bó jẹ́ gbólóhùn kan. àṣẹ náà lè máa ṣe ní eléyìí o máa fi eléyìí ṣàṣemọ nínú àdá o ìgbà ṣe nífẹ̀ẹ́ wọn lọ́wọ́ nífẹ̀ẹ́ tí náà èṣù oníjà ń gbà mọ́ wọn lọ́wọ́ ìdá ilé ni wà nínú ìgbà náà pẹ́ fún yín. àṣẹ o. àṣà tán ní kẹ́ lọ. ẹgbẹ̀rún. àkàrà kan ṣe é